The last prophet. The last prophet, Prophet Muhammad. But Quran refers pé Isa ń padà bọ̀. Bẹ́ẹ̀ni. Yes. Ibi tó máa dé sí ó sọ. Okay. Mission ẹ̀. Ó ṣàlàyé. Ó ṣàlàyé. Bẹ́ẹ̀ni. Then if he's coming back. Yes. Is he coming back as a woman being? Or and ó tún jẹ́ kó yé wa pé the antichrist sisi. Ẹ̀yin lẹ pè ní sisi, àwa pè ní dàjà. Okay. Pé ó ń bọ̀. Ó máa wá fèsì ẹ̀. Ó máa wá kìlẹ̀, ó máa wá pa. Bẹ́ẹ̀ni. Gbogbo èèyàn wà nínú authentic tradition of the Holy Prophet Muhammad. Okay. Then if Muhammad. Yes. Is the last prophet. Yes. And this person is coming back. Yes. And ó ń bọ̀ wá láti wá ṣe iṣẹ́ kan pàtàkì. Bẹ́ẹ̀ni. With one particular agbára. Yes. From God. Bẹ́ẹ̀ni. Not in a woman. Divine agbára. Then ṣé kò tún wá ní jẹ́ last prophet mi mọ́? Ṣé kò tún wá ní. Kò possible. Ṣé ẹ mọ reason tí ò fi possible? Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà. Ẹ ra BMW. Ó wá ní fault. Ẹ gbé lọ sọ́dọ̀ mechanic. Ìbéèrè táwa béèrè, kí ni mọ́tò àkọ́kọ́ yín tẹ́ rà? BMW. Ìgbà tó ti ní fault yẹn tó wà lọ́dọ̀ mechanic, ẹ rí mọ́tò gùn mọ́. Ẹ wá rò pé yes, ẹ bá mi gbé Mercedes wá. Mọ́tò yín di mélòó? Ó di méjì. Ó di méjì. Kí ni last car yín tẹ́ rà as at that time? Mercedes. Àbí? Bí mechanic bá parí BMW tó bá gbé wá padà fún, ṣé BMW yẹn ni last car yín? Mercedes bó ṣe rí nìyẹn. Ó ti clear.